Shaitan rajim bismillahir rahmanir rahim assalamu alaikum warahmatullahi wabarakatuh nko ya pe e ka san e ku role mo ki wa ku de dasiko e happy ramadan ramadan kerin fun gbo muslimi agbaye atokunrin atobinrin atomode atagba pe ramadan odun yi ko ni je kan to ku fun aloke pe lasedumare aso opolopo ramadan laye gbo adura wa ibere wa ninu ramadan olorun ma down si a o ni fi bi panu da lasan a o de ni kirun danu lasedumare lada we olorun ni nu wa lada sare lada sinu lada samu gbogbo se lore to wa nu awe dori kayo kase kayo jaka gbogbo e lapapo olorun ni nu wa lada mu ki gbogbo akakiri agbaye pe aku ataro akolajimo oni ni ojo keji ti a bere awe ramadan to nse ramadan 2 ojo jimo so olorun dakunjo wa pelu wa eni tin se on the 24 of March 2023. Olorun sanu fun wa ko wa pelu wa ko duro ti wa ko gbadura wa gbogbo abi amaye pata ka di jo jenje omo atokunrin atobirin gbogbo alapapo ati nsise omo ngba to njo mo ba to je won ni fi egba fun wa lo nje won ni duro seju kan fun won ni fi kuli alao to je onje oku ni koto won ni fi ranse si mi ati yin lasedumare olorun wola gbadura ti nbe nusu ta wa yo je ka jenje omo yo wa je kan mo wulo fun wa atokunrin atobirin mo ni awon video kan lori platform mi lori TikTok mo de tun share wa sori Facebook fun eyin te je fans ka kiri agbaye ti a tin funra wa ni isiti papa julo awa okunrin ati eyin maami na legbe kan inu awe la wa yi iwo toju se o danu le okunrin oju se o da laarin iwo ati omo ati yawo ati wo ramadan bayi gbogbo oju se ti o da lati ba se pari ramadan todo to lo ta ti se leya itana tin gbadun yin dadi won gbadun yin le awon mo gbadun yin awon mo olomo lo ngbadun yin iyawo gbadun yin iyawo iyawo lo ngbadun yin inu ramadan la wa e ba ti e gbianju ke fo su ramadan osu yese yese yi ke fi toro aforijin ke fi se dada ke fi yi pada si dara dara ninu ile fun omo fun yawo tori pe anfani te se nta fo didi osu mokanla osu keji lani ti susu kan ninu didi odun kan to je pe jo osu yese yese ti wa dijo mo tan ma nso fun wa ta wa na de tun wa mo pe to gbogbo ese te da ba se to ba ti le tuba osu aforijin lo su ife ni tolorun ba ni ko su ide balaye to si fun lokun atagbara lati le gba we na bi olorun se fe e fi eleyi pada sinu ile lati le ma se dara dara okunrin ati obirin bo papa awa okunrin mo doju message akoko mi ko fun teni awa okunrin gbogbo eyin daddy ni ile ti daddy ni club daddy lagbo lagbo e je kinu ile yin lasiko awe yi e je kankan ile ile yin ko ta yin nidi e je kira ile yin ko rin yin den e fi asiko awe se ojuse e fi toro aforijin lowo omo lowo iyawo ko ti e yi elomi a lo nkan sise gbogbo wahala won o wa ri ba kan lenujo meta ngba tojuse o da laarin wa atome iyawo e le ma ro aburu se e iyawo e de le ma sare ki nkan sise iyawo e o fe subu e ama awon omo to bi o lojuse to da lodo awon omo itana ti n jere awon omo bibi inu e to bi o jere iseda awon omo yen ni odunu ni o je ko ni e la ibada ko fi asiko awe ko fi yiju pada sinu ile lati le ma se dara dara lati le munu ile edun lati le munu awon omo edun lati le je ki sada awon omo e ko sadura fun e se ra awon omo ojo ta bi to ti la to ti jisaye bayi to jo omo ojo iseda awon ti mowo to bi won lati mu oyun omo ti o le soro iseda n soro tori pe olorun to da aye ati orun to da gbogbo wa enikan oriri boya okunrin ni boya obirin ni ko se ni to le so ko se ni to so egbe ti to le so ru egbe to olorun fi le lesun abi bi to duro si ni akoko ipo ile ti gbohun gbaroye ni bo se ri pelu awon iwe we re wa niyan ti won o awa won pe to won ti gbon oye o ti yi won ise ta n se si won lo fi je pe te ba n re e ma ri pe opo mo ma n fe ni fe iyaju baba lo ngba to je pe won a ni iya lo mo wula awon obirin kan ma n da lasa bo mo n fi asiko so fun wa pe gbogbo okunrin eyin dadi lagbo dadi ni le jo dadi ni club o sunu awe ta wa osu lamulana osu ramadan ta wa nu eyi e fi se daada e fi yipada e fi wa aforijin lodo olorun ati lodo iyawo atomo te ti ko yin si to je pe tale ti ran na ti n gbadun yin tori pe gbogbo aran lajumo pasiko ta wa e onje ale ko gba awe onje ale ko sinu asiko ni isin aja ti wa fori komi o fe lo ile olowo e awon obirin ti e ti pati sinu ile to je pe bi aje ile kukule se ma se pelu yawo yin 111
Daddy Junior, Kilo Shelley, Mama Queer, my Sandy, say, Motivisor table, as a coincidence, ever for a ballet, lay, lay and let it jessari, lay and let it sinu, and non saffron pay, a vehicle way in jet over. You walk on it to half a bed, better call you para bed, delay, could you call on cushy bed, delay, where Pilenia will not kid that dying to matter, see what you, the lame money came by our corner, so you need to see what I did, Jerry, I want more, lash it to marry. Bobo Baba, to my queer, the Donnie and she share, Lori or more. Kin le ba jenje omo a jenje omo eyin te ti ma se be tan mu lori mu lorun eyi pada e tori pe gogo tin je tolorun ene le ni gba se temi se o kaluku no wu ti e oju oni ti wa mu ki buwa omo yin aburo yin ore yin ni alaji akolas olayode alasa atunja ile se akolas global tv e follow me lori kan mi akolas global tv on facebook akolas global tv 1 on TikTok bakana Akolas Global TV na ni lori IG oju oni ti wa dura gba mu ki gba pe assalamu alaikum warahmatullahi wabarakatuh.